Hi everyone, welcome to my channel. Ó fẹ́ jẹ́ kí wọ́n ṣe ìgbádùn kan jẹ́ ìgbádùn ewé. Ẹyọ kan kọ́kọ́ kẹ́kọ̀ọ́ fún ní Òun náà ni kan jẹ́ ìgbádùn ewé. ẹ̀ẹ́dì sàkéyọ̀ dáyọ̀ kan. Kò le tó báwọn. Ohun tó máa ṣe ń bẹ̀ ni pé kí n kàn fún yín ní iṣẹ́ ifá kékeré kan. Tó yẹ pé ohun tíwọ náà sì lè lọ ṣe ni. Ó gbádùn mi jù, kò ní ṣubú dànù. Lọ wá èso lára pupa. Ṣé ò ń gbọ́? Kó o fi 1000 tuntun sórí ẹ̀. Ṣé ò ń gbọ́? Kó o fi ọ̀gà gbígbẹ kan sí orí ẹ̀. Kó o wá fi odidi atare kan sí orí ẹ̀. Kó o wá jò. Tó bá ti wá jò tán, kó lọ̀. Tó bá ti lọ̀, ẹni tó bá lágbára àti fi èkuru jẹ, ó lè fi rò. Ẹni tó bá yìí mọ̀ pé òun ò lè ṣe wàhálà yín, ó lè máa fọtí lò. Ó sì lè fi fọ́kọ mu. Ó sì lè fi èkuru jẹ. Tó bá kan pàráǹgídá, kò sí supermarket adé ń ṣe tá a bá oyin bẹ́ẹ̀. Wọ́n tó lè lóyún. Èyàn tó ṣe kí ni? Èyàn tó ń lọ báyìí. Yóò ti tó. Bẹ́ẹ̀ni sà, iṣẹ́ wo nìyẹn máa ṣe fún wọn sà? Bàṣírí ńlá gidi nù. Bàṣírí ńlá gidi nù. Ẹjẹ́ tó fún yín iṣẹ́ ifá kan. Ẹ máa fi yẹn máa ṣe máa ròyìn babaláwo. Ẹjọ́ kẹ́ tó tẹ̀síwájú nìyẹn, báwo lẹ́nu yẹn ṣe máa ṣẹ́ ni a kàn máa láìkan tẹ̀sán yẹn nígbà tó bá wù àbí. Ìgbà tó bá wù ni. Kì í ṣe pé méjì lọ́jọ́ kan. Ọjọ́ kan náà bó bá ti lò ó náà lẹ́ẹ̀kan náà ti tó. Díẹ̀ náà tó nù nǹkan ní nǹkan. Ẹ tẹ̀síwájú sà. Ẹ lọ wá epo asín kan. Ìyẹn ìyọnu alẹ́ lẹ́ni ìyẹn ó máa lò ó. Alẹ́. Epo asín kan. Ọ̀pọ̀lọ́ kan. Ọ̀gà gbígbẹ kan. Ẹyẹ ẹ̀gà kan. Odidi atare kan. Kó jò. Tó bá ti wá jò tán, kẹ́ni yẹn ọtí ni kó máa fi máa lò. Pẹ̀lú àṣẹ Elédùmarè. Yóò máa tù, yóò máa bà fún ni. Bọ̀ tó bá wá jẹ́ pé ó bá jẹ́lú tó bá gbé wà pé ọ máa ń ta bí nǹkan bí epo ń bẹ̀, kó máa fi epo lásùn lálálẹ́ gan. Ayé ń dà mí láàmú ni, kinní kan ń ṣe mí ni, wọ́n ń gbá òun lójú oorun, òun lálàkàlà kan, ayán kan ń rìn lórí ìgbèrí òun. Ìgbà tó òun ń lọ lójú oorun, òun tún wá rí ayán àtàsín kan tán kì í sára wọn. Kò ní sí ìyẹn bẹ́ẹ̀. Ẹjọ́ ẹ gbà àwọn olùwòran, ẹ gbà wọ́n nímọ̀ràn nípa ẹ̀sìn ìṣẹ̀ṣe. Ẹ̀sìn ìṣẹ̀ṣe dùn, ó dùn lọ́pọ̀lọpọ̀. Àwọn lúrúpọ̀ mọ́ ṣàpàtàn dàpọ̀ mọ́ra wọn pẹ̀lú kàńdá tó wà nù rẹ̀ sí. Kí ifá kí Elédùmarè bá wa yọ wọ́n sẹ́gbẹ̀ẹ́ kan. Ohun tó sì fi ń bo àwọn èèyàn lójú, à ń fomi ń bò wọ́n lójú ṣọ́ọ̀ṣì ni, ní mọ́ṣáláṣí ni. Tẹ́ pé ohun tí ò yọ wọ́n máa ní ó ń yọ. Kí ifá bá wa kẹ́sẹ̀ wọn kó mẹ́. Bẹ́ẹ̀ náà ló tún wà nù babaláwo náà bákan náà o. But èmi mọ̀ pé ifá yóò pa wọ́n lẹ́nu mọ́. Ẹ̀mí tí wọ́n fi máa bọ́ sínú ìṣẹ̀ṣe, tí wọ́n á fi máa sọ pé nǹkan báyìí mo gbọ́dọ̀ débi báyìí. Ibi ọdún fá báyìí, Ògbèrèkú sáfẹ́ ṣe ọdún fá, jẹ́ kí n débẹ̀. Tí n bá débẹ̀ ṣẹ́gun òde, ire òde. Ẹ̀mí náà kó wọ̀n nínú. A sì ní ṣubú dànù. Ìyà ò ní jẹ wọ́n. Ìyà ò ní jẹ orí kọ̀ọ̀kan wa. Aláwọ̀ funfun àtàláwọ̀ dúdú, ọmọ ìyá kan náà jọ ń gbogbo wa o. Kì í ṣe pé bóyá èèyàn kan gba Mushin, ó gba Gégé lọ o. Ọ̀tá wa là wá ń yà. Nítorí pé bóyìnbó fẹ́ ṣe mọ́tò ń sìn. Ṣé mọ̀ wípé àṣẹ kan náà máa ń pa sí o. Àṣẹ yẹn wọ́n gbà kówó lọ́dọ̀ títí wá mi wá náà wọ́n fẹ́ mọ́ òòṣà kan, àwọn fẹ́ ṣe bíríìjì, wọ́n ṣe gbogbo ẹ̀. Ó ṣe bọ́n kó lọ àbọ̀n kó lọ. Wọ́n bá tiẹ̀ kó yẹn lọ. Àwọn tó jẹ́ pé àwọn bàbá àgbàlagbà pọ̀ nǹkan sí níkùn, tán pọ̀ nǹkan sí lẹ́nu, ṣó tí ì kú ni. Wọ́n bá tiẹ̀ ti kú náà wọn ìkú tán. Ètò ẹ̀ ni ikú ò ní pa wá báyìí. Àrùn ò ní ṣe wá báyìí. Ìbànújẹ́ ó kéré tóbi kò ní mẹ́nu ọ̀nà wa. A ní rí dásì, a sì ní rí wàhálà. Kolokolo ayé ò ní lù fún wájú. Olóòtú mo tún ṣàdúrà fún ẹlẹ́kan sí, ó ní fẹ́lẹ́ ìyá ṣe wọn sẹ́.
lágbára lọ́wọ́ Elédùmarè ó tún máa wá gbà àwọn ọ̀tàn lóríṣiríṣi tó yẹ pé tó bá sì fi kọ́ jáde tó máa fi ṣeré jáde báyìí wọ́n á máa sọ fún ẹ pé babaláwo lẹ́ni tó gbé jáde tó kọ́ tó sọrú ìtàn yẹn tá ń pa nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì àwọn bàbá àgbàlagbà tó kù wọn ò fẹ́ káwọn ọmọ míì kan dìde wọn ò fẹ́ kán dìde bọ̀tọ̀ ẹni tọ́lọ́run bá ti kọ́ pé yóò dìde yóò pàpà dìde náà ni ọbẹ̀ bá so mọ́lẹ̀ bí adìẹ ètòrí ẹ̀ ni olóòtú wàá dìde wàá jẹ́ èèyàn gbogbo wa náà la máa jẹ́ èèyàn Nàìjíríà ò ní dàrú ìbò 2023 kò ní dógúnlẹ̀ ìtàjẹ̀sílẹ̀ yóò dópin nítorí pé Ifá lóhun òun ò fẹ́ pé ìtàjẹ̀sílẹ̀ bàbá fẹ́ tẹ̀jẹ̀ ẹran sílẹ̀ ẹ jẹ́ ká fi ṣe ètùtù ká fi ṣe rúbọ kó má jẹ́ tèèyàn ẹlòmíín wà jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín tó gun ń jà tí ò mọ ibi tó fẹ́ gbà a máa sáré sọ́tún a máa sáré sósì bóyìí ṣe ń sáré yẹn ọkàn ò tún balẹ̀ a ti máa wọ pé ṣé kìí ṣe pé eléyìí tún fẹ́ gbá mi báyìí ẹ̀yìn ní kọ́ lọ mú kinní kan dọ́là sí wa kọ́ lọ ṣe kinní kan dọ́là sí wa àìmọye àwọn míì tẹ́pọ̀ ìmí máa sọ pé òun fẹ́ ṣoògùn owó mo parọ́ ní olóòtú wọ́n gbé bọ́ọ̀sì sí kalẹ̀ ẹ̀sìn wọ́n pàṣẹ sínú ẹ̀sìn wa gba owó ìdè irọ́ ló ń jà lọ Ọlọ́run ní jẹ́ ká lu páńpẹ́ wọn àwọn tán ìtùlù páńpẹ́ wọn tẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dìde padà wọn ò ní rá sínú pàkúté wọn ibi tí wọ́n gbà tí wọ́n fi dìde Ifá ó gbé wọn dìde báyìí àwọn tó ń wò yín sáà ìṣàdúrà fún wọn. gbogbo àwọn tó sì ń wò mí náà èrè owó èrè ọlá èrè ọlà yóò bẹ̀rẹ̀ sí máa wá wọn rí báyìí o a kì í wo jígí ká sunkún a kì í falágẹmọ sọ́jà ká tún wò òrìṣà mìíràn ojúmọ́ kì í mọ́ ká má ṣọwọ́ lóore ewé ọdún ló ní kó máa fohùn rere dánwò wò ewé àlọ́ ló kó máa fohùn rere lọ́wọ́ kán bẹ̀rẹ̀ sí máa ríre lọ́tún kán máa ríre lọ́sì kólókóló ayé má jẹ́ olù fún wọn ọjọ́ báyìí o ayé ti ń rí wọn ojú tán fi wò mí ojú náà ò ní fọ́ etí tán fi gbọ́rọ̀ mi kò ní di àlàáfíà òun ni wọ́n máa fi lọ ilé ayé bẹ́ẹ̀ ni ọkàn wọn ó sì balẹ̀ ẹni tó bá sọ pé inú fẹ́ máa bá wọn ọjọ́ tó ọmọdé bá jáwé iṣẹ́ ni fíràn ọjọ́ náà lọ́rọ̀ fíàfíà ń bá o ọ̀rọ̀ fíàfíà máa dé bá wọn ọjọ́ tágbàlagbà bá jáwé iṣẹ́ ni fíràn ọjọ́ náà lọ́rọ̀ fíàfíà ń bá ọ̀rọ̀ fíàfíà máa dé bá wọn ọkàn wọn ó balẹ̀ o ọkàn gbogbo àwọn tó ń wò mí pápátá ojú wọn ò ní fọ́ wọn ò ní fi ìbànújẹ́ fi lògbà o wọn ò ní fòṣì lògbà o èyí tó bá ń kàwé yóò mọ̀wé èyí tó fẹ́ ṣòwò yóò ṣàṣejèrè kólókóló ayé ò ní lù fún yín jó báyìí o látòní lọ ọkàn yín á balẹ̀ o ọlánírègún níṣàwó olóde ẹ̀gbá ọládìdìkọdì níṣàwó olóde ìjẹ̀ṣà ẹṣin awo olódò àkókò awo ẹnu erinmi lókun yọkàn gé àwọn ni wọ́n sa ògèrè fọ́run mi là nígbà tí bàbá fẹ́ tó ń sunkún owó tó ń sunkún ajé wọ́n ní kí bàbá kí ara kí mọ̀lẹ̀ ẹ̀bọ ni kó ṣe ǹjẹ́ bàbá sunkún owó orúbọ tán lórí ta bẹ̀yìn ìrè gbogbo kì í ṣe lórí wọn jó ìrè gbogbo ò ní ṣe lórí gbogbo wa o látòní lọ báyìí àǹfààní àlàáfíà yóò bẹ̀rẹ̀ sí máa wá báyìí o ẹni táyé ti pati Ifá ó ṣílẹ̀kùn ayọ̀ kan o yóò ṣílẹ̀kùn ìwé ìrántí kan látòrí olóòtú pápátá àti olóòtú kékeré àti olóòtú àgbà àti olóòtú kejì ìbànújẹ́ àti tó yẹ pé ó tẹ̀lé yín wá tó yẹ pé kò sí ń bí ìyanu afẹ́fẹ́ kì í fẹ́ kó má kangi oko látòní lọ báyìí àlàáfíà yóò jọba ọkàn wa ó balẹ̀ àdúgbò tẹ̀sí wọ̀ wáyìí náà gbogbo ogun kùdìẹ̀kùdìẹ̀ àwọn tó bá jẹ́ àwọn amòkùnṣèkà bẹ̀ àbí lágbègbè sọ́tún lágbègbè lọ́sì kí Ifá bá mú wọn kó ń bẹ̀ èyí tó bá jẹ́ olóòótọ́ bẹ̀ kí Ifá máa bá a dá wọn sí àti pé àwọn ò mọ̀ta èmi ò ṣe mọ̀ta ni bẹ́ẹ̀ ni mi ò mọ̀ta mi ò ṣe mọ̀ta mi ò sì fẹ́ mọ̀ náà ni ní ṣubú dànù ní ṣílẹ̀ tẹ̀ bọ́n bá rúbọ burúkú lé wa lórí àwọn ọ̀tá náà ni wọ́n máa forí ara wọn gbé o nítorí pé ó mọ láriwo lórúkọ tá à ń pè wọ ẹbọ bẹ́ẹ̀ bọ burúkú náà bá rú lórí wa báyìí ọ̀bàràká kó bá ká òun ló ń kábi kúrò lórí awo kó kábi dànù kúrò lórí wa ìka kò méṣe báyìí ló ń pe orúkọ ògùn dúdú nú àdó bó ògùn burúkú náà bá rú sí wa lórí ọ̀bàràká kó máa bá kábi yẹn padà nítorí pé òun ló ń kábi kúrò lórí awo ayanu hehehe wọlé lórúkọ tá à ń pè wú èpè bí èpè ni wọ́n bá gbé wa ṣe ọ̀bàràká ìwọ ló ń kábi kúrò lórí wa bá kábi kúrò lórí wa pápátá ají kó fún wọ̀lú afọ̀sánrìn ìhòhò wọ̀lú lórúkọ tá à ń pè wọ baluayé bọ́n bá rán yín níṣẹ́ ẹ má jíṣẹ́ burúkú sọ́dọ̀ títí wà
wọn ò ní jíṣẹ́ bú sọ́dọ̀ wa Ọ̀bàràká ìwọ ló ń kábí kò lórí awo gbogbo irun bí pápátá ẹ̀yin márààrún ni mo pè pọ̀ gbọ́pọ̀ pè yín sọ́tún mo pè yín sósì báyìí o kíbi kó wá bí gbà o kíbi kó wá bí gbà o ọjọ́ tí adìẹ bá pọmọ báyìí ọjọ́ náà ni kòròfo ẹ máa ń ṣòfò ọ̀tá yín yóò ṣòfò ẹ̀mí yóò ṣòfò ara wọn ò ní rí mọ́ láéláyé gbogbo ohun tó bá ń gbá yín jà báyìí yóò ṣòfò pápátá wọn ò ní rí mọ́ láéláyé. láti ìsìn lọ báyìí Ọ̀rúnmìlà wá lóde wọ ẹ̀kọ́ àná kì í jóni lọ́wọ́ àbí báwo ni nígbà tá a pò kọ́ lánàá tó wá dàárọ̀ ẹ̀dá fẹ́ wá jẹ́ yóò á tún jó èèyàn lọ́wọ́ ni kò lè jó wa lọ́wọ́ aburú ò ní jó wa lọ́wọ́ pàtó máa pa àwọn ọ̀tá wa lẹ́nu mọ́ ire owó ire ọlá yóò bẹ̀ sí máa jẹ́ tiwa báyìí o àlàáfíà yóò sì máa jọba ọkàn wa ó balẹ̀ báyìí àá máa bẹ̀ sí máa ráàánú gbà o a ní fojú sunkún ọmọ a ní fojú sunkún aya o ò ní fi ìrìn àjò eléyìí wo lótú o ò ní fi ṣàṣemọ́ o àwa máa ànímọ́ báyìí ní pèrègùn láṣọ tiẹ̀ aṣọ tuntun báyìí là ń bára lára àlùbọ́sà o àrá láǹlà báyìí ni wàá máa dá towó ni aburú ò ní jẹ́ tiẹ̀ gbogbo ẹni tó bá jókòó elépè alápèta aláránsí kìnìkan gbogbo bá jọ kó bá ń kọ́nà báyìí èèfó pa ń tọ̀hún jẹ Ọ̀rúnmìlà ó pa bàbá kẹyọ òun ni ó pò ń tọ̀hún jẹ àfi tí ò bá sí Elédùmarè mọ́ tí ò bá sílẹ̀ mọ́ nìkan ló kù o ti bá jíjẹ ẹgbẹ́ ọba tútù múlẹ̀ àwọn mẹ́ta ló fi jẹun nínú àwo tán ganan ó fẹ́ wé àkókò fi jẹ́ tàkọ́kọ́ ó fẹ́ wé ọdún pé kí ilé ayé lè máa dán ó wá fẹ́ wé ìfini pé káyé lè máa ta sánsán kọ́rọ̀ ẹ lè máa ta sánsán lójú ọmọ aráyé mẹ́tẹ̀ẹ̀ta tó fi wá jẹun náà àwọn náà wà kò ní fàyà mọ́ ẹ lọ́wọ́ olóòtú àtẹni tó tẹ̀lé ẹ wá ìfọ̀kànbalẹ̀ ló máa fi lólé ayé ẹ àrídùnnú ọmọ ló jẹ́ kò ní dàrí wọ́ṣe kùkù kẹ́kẹ́ ẹ báyìí yóò já sáyọ̀ fún ẹ ní àrọ́mọdọ́mọ ẹ báyìí wọ́n á máa wọ Amẹ́ríkà wọ́n á máa wọ̀ lóyìnbó ni iṣẹ́ tó bá roko báyìí tó bá ro sọ́tún tó bá ro sósì báyìí ọwọ́ tó ṣẹ́gun sí náà ló máa jẹ́ àti olóòtú kékeré náà ni o gbogbo yín náà àṣeyọrí náà ni gbogbo àwọn tó yìí ṣuṣu gbá mi náà ìfọ̀kànbalẹ̀ ni o àtàwọn tó yẹ pé wọ́n tún ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ ìfọ̀kànbalẹ̀ náà tún ni o ìfọ̀kànbalẹ̀ náà ni wọ́n fi lólé ayé wọn agboolé yóò ní dàrú ìfọ̀kànbalẹ̀ yóò wọ bẹ̀ ìtura ó wọ bẹ̀ wọn ní rùkú wọlé wọn sì ní rùkú jáde lágbára lọ́wọ́ fáàbì èṣù èyí tí mo sọ lónìí ó dàṣẹ nìyẹn ojúmọ́ kì í mọ́ ká má ṣọwọ́ lóore ewé ọdún ló ní kó máa forin rẹ dánwò wò ewé àlọ́ ló kó máa forin rẹ lọ́wọ́ kán bẹ̀rẹ̀ sí máa ríre lọ́tún kán máa ríre lọ́sì kólókóló ayé má jẹ́ ó lù fún wọn jó báyìí o ayé ti ń rí wọn ojú tán fi wò mí ojú náà ò ní fọ́ etí tán fi gbọ́rọ̀ mi kò ní di